mo wá ṣàánú mi. Bàbá mi mẹ́ ti pa ní ìsìn. Bàbọ̀dé tó tún fẹ́ ṣàánú mi tó ti pa. Orí mi ẹlẹ́dàá mi. Àwọn wá ṣàánú mi wọ́n lọ́run. Ṣàánú mi. Arábìnrin, ewu ló ń ṣe ń bí. Ó ti rẹ̀ mí bàbá. Mo wá fẹ́ sinmi díẹ̀ kí n tó tún máa tẹ̀síwájú ni bàbá. Níbo ló ń lọ? Bàbá mi mọ ibi tí mò ń lọ rárá. Ọ mọ ibi tó ń lọ. Bẹ́ẹ̀ni. Ọ̀dà ń bo tí ń bọ̀ gan-an ní pàtó. Ìlú Akínpẹ̀lú ni tí ń bọ̀. Ìlú Akínpẹ̀lú kan náà. Bẹ́ẹ̀ni bàbá. Ọmọ ta ni ó lu Akínpẹ̀lú? Ọmọ Lánàṣẹ ni bàbá. Ọmọ Lánàṣẹ ni ó. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ni ẹni àtijọ́. Ẹ kú jọ́ mẹ́ta. Jọ́ mẹ́ta ni. Abẹ́ ń jáde lọ ni. Mo ń jáde lọ́nu. Ẹ rí báyìí n táwọn inú ó fi hàn wípé mo máa rìn nù. Akémọ̀ rìn gan-an lẹ ti ń bọ̀. Ẹ ṣeun mo wá rí yín ni o mo wá rí yín fún nǹkan kan pàtàkì. Tí ò sí láburú. Nǹkan kan tí mo fẹ́ fi pamọ́ òun mo fẹ́ tọ́jú ẹ̀ gan. Ẹ bá ń fi pamọ́ báyìí kẹ́nìkan kan ọmọdé. Kí n bá ń fi pamọ́. Ó ti yé mi, ó ti yé mi, délẹ̀, ó ti yé mi, ó ti yé mi. Máa wọlé bọ̀, ó ti yé mi. Máa wọlé bọ̀. Pẹ̀lẹ́. Àbí òun rìn lóye. Tá a jọ sọ wípé mò ń lo oko láàárọ̀ ìyájọ́ ń lọ ni. Kéèyàn máa jáde kí pòpòpò. Ojúlé gbogbo ojúlé tó wà lábàá yóò tó tọ̀. Èmi ọmọ irú èèyàn báyìí irú kàtàkàtà òsì wo ni. Bàbá mi o. Bàbá rẹ o. Ẹ má bínú bàbá mi. Mo sáré lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi ni. Ó ti mà pọ̀ sáré lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ náà ni. Ó sáré kí ni láì ṣe sáré pẹgbẹ́. Ẹ má bínú bàbá mi. Dóná ọ̀rẹ́ rẹ mélòó ló ti wá náà lé ìwọ nìkan náà lọ́ọ́ máa mójúlé olójúlé kí. Má bínú bàbá mi. Gbọ́lé ọgbà pẹ́rẹ́ ojú àlọ́ bí àlọ́ kádé kí akórun ò tó yọ ọjà yìí. Ńlá dáradá bàbá mi o bàbá mi o. Sáré lọ. Ọ̀nà bọ́lá lọ báyìí bàbá mi. Ọ̀nà bòróró ni n kò sí pọ̀ ọmọ ní oko wa mọ́. Irun wà lẹ́ẹ̀bẹ̀ wọn. Bí ọba ti pèsè ọlọ́run pọ̀ sójú ẹ̀ méjì tọ́rọ́ lulẹ̀ náà ni gbogbo ẹ̀ tún wá ló díjú pa bíi pé àfọ́kàn oko ìlọ́dún ni. Mo jẹ́ tí ní ìsọfígan bàbá mi. Tó yẹ ká gbà wọn alágbàro ká bá wọn kò rí orí kò yẹ kó tì sáré fún báyìí. Agbára tèmi ò pilẹ̀ gbé mọ́tẹ́lẹ̀ èmi ní láṣà àdúró oko tó tó yìí wọ́n yà náà wọ́n ó ṣe. Bàbá mi ẹ ò mọ fẹ́ dáwọ́ tẹ́lẹ̀. Ọ̀fẹ́ ẹ wá gbà mí ọ̀dà ẹ yára lọ ìjẹnisú ìjẹnisú wọn àlè ara ti fún mi náà mo fẹ́ sáré dọ́dọ̀ rẹ̀ mi ó ti jẹjẹkújẹ ọlọ́run má jà tẹnu jẹ́ ọ̀pọ̀ ọ̀dà o tètè lọ sí o oníranù. Ẹ̀yin wọnú. Níbo ara abo nìyí. Ṣé bàbá ò ti ní ẹ mọ́ dórí ilẹ̀ mọ́? Tá n bàbá yàn. Ẹ kì í gbọ́rọ̀. Ẹni tí ì gbọ́rọ̀. Ikú lè rẹ̀ ṣe. Àbórí ẹ. Yéé. Ẹyẹ bá
ìwọ wọnú. bàbá mi. lọ́bẹ̀ ọ̀gbẹ́dà lọ. ìwọ lọ́bẹ̀ àná lọ́bẹ̀. ẹ̀yin ìlú mòye. kábíyèsí o. ẹ rí alami kàn sí mi pé kò wí èké kò wí ọ̀hún ọ̀ha kí ló kọ ọmọkùnrin ọ̀hún tá a bá parí ìjà láàrin òun àti Balógun jòní. bàbá àṣàkẹ́ ni. kárí lásìkò ọkọ ẹ̀ náà nu mo ní bàbá àṣàkẹ́ mo máa ń gbọ́ pé ọmọkùnrin òun mà kú sórí ilẹ̀. kábíyèsí òkìkí ti kàn báwa náà nulẹ̀ kábíyèsí àjẹkẹ́ lánàá ọmọ kú lónìí ta ni ò mọ̀ pàjẹ́ àná ló pọ̀ ọmọ jẹ Balógun ló pa bàbá àṣàkẹ́. ó ṣe àwọn oríire àṣẹ ìyálóde oríire ò ní burú àṣẹ kábíyèsí ẹ wo ọ̀rọ̀ yìí ò dín nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ máa lọ àdálẹ́ o ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kábíyèsí ní àárín ni Balógun ti lérí jáde láàfin níṣẹ́jú yín ní kábíyèsí àwọn apàdà pa arákùnrin ọ̀hún. kábíyèsí ẹ má jà fúnra wa lóko dídí sàn kò sẹ́ni tí ò mọ̀ pé Balógun ló pa bàbá àṣàkẹ́ orí okùn wọn ni wọ́n pa sí wọ́n sì ní wọ́n fìbọn pa ni tó bá jẹ́ pé nulẹ̀ ló bá kú sí alẹ́ lẹ́dùn àlọ́ pa. ọlọ́run ẹ ṣe bí. àbí. ọ̀dà bẹ́ẹ̀ ẹ wo ìṣe bí ṣe dìjàre o afafíjújoyè ó bu wá ní o afọlàjújoyè ọ̀dọ̀ràn ìjẹta àjẹ tẹ̀tẹ̀ bá a bá jẹ dágunró bẹ́ẹ̀ ìlú òpó orúmọ nàǹkà yìí ó ti dá Olúkọ̀sì kábíyèsí o ọ̀tún oyè kábíyèsí o. iṣẹ́ ti di ṣíṣe ẹ lọ fiṣẹ́ mi jẹ́ fún Balógun ẹ ní àṣẹ ní sọ̀rọ̀ kì í ṣàbá wàrà ń ṣe sà kí Balógun yọjú sí mi láàfin. kábíyèsí o. ogun ìkànnì ọ ó sì pa bàbá àṣàkẹ́ kí ló dé nítorí ilẹ̀. ìyálóde ìyá yìí la wà tí Balógun ti lérí wájú kábíyèsí níta padà rí ni pọmọkùnrin ìjáde láyé Balógun sí bàbá ń jà bí kakú ni kábíyèsí o. kàbúkú. ẹ̀dá bẹ́ẹ̀ Balógun kábíyèsí o. károdò ká sùn kí lára alẹ́ fẹ́ mu gbogbo àti mo ti ránṣẹ́ sí ọwọ́ ìgbà tó dá mi lóhùn. kábíyèsí mo forí adé bẹ́ẹ̀ ọwọ́ lódì ẹ̀dá kan mọ́. àmọ́ ẹ̀ ń wò mí ni mo dẹnu lẹ́gẹ̀ẹ́rẹ́gẹ̀ bí aṣọ tó fẹ́ yà gbogbo ohun tí ẹ ń sọ yìí ọba mi lẹ́kùn fún lóòótọ́ ni mo gbọ́ pé bàbá àṣàkẹ́ ó kú ó dùn mí gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara mo sì dárò rẹ̀ àmọ́ kábíyèsí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájúdájú mo fi adé orí yín búra mo fi ilẹ̀ tí mo wọ̀sùn mo fi búra mo fi sánmọ̀ méjèèje mo fi búra mo fi ìlẹ̀kẹ̀ tẹ́ ẹ fún mi gẹ́gẹ́ bí Balógun lólu mo fi búra kábíyèsí ẹ̀yin olóyè ń mọ̀ kankan pa ẹ̀ kábíyèsí ń mọ̀ kankan pa rẹ̀ ẹ wo mo fojú jẹ kàn ní mo lè dẹ́ran pa èyí ṣe torí ariwo tí mo pa kò dénú mi kábíyèsí kò dénú mi. ta ló wá pa ta ló pa ta ló tún fẹ́ pa ọ̀pá tán ó tún lọ mọ́ ń lù ú àtìgbà tí bàbá ti kú láti lọ́ mọ́ ń lù mọ́. ọ̀tá fàsókè yìí dó borí bọ́ba yóò rí tọ̀run wò ó. bẹ́ẹ̀ ni. wá wò ó ohun tó bá rúni lójú àsìbílẹ̀ léèrè Balógun n ó ṣèwádìí ọ̀rọ̀ yìí ṣùgbọ́n tọ́bẹ̀ ìṣímọ́ lórí bíi igbá wọ́n jẹ́ ọmọ wípé àwọn alálẹ̀ ló fi mí sórí àpèrè ìwọ́n jẹ́ ọmọ wípé ọdẹ kan bẹ tí jẹkúnú wẹ́ tẹ́gùn Balógun ń jẹ́ ọ fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀. kábíyèsí inú mi dùn bí ẹ bọ́rọ̀ dé ẹ wò mí mo forí adé yín mo fi búra ìlẹ̀kẹ̀ ọrùn mi mo fi búra mo fi jọ́tẹ̀ wúyè fún mi mo fi búra mo fa àwọn alálẹ̀ ìbúra mo mọ kankan pa rẹ̀ ẹ wò mí ìwádìí tẹ wá lẹ́sẹ̀ mo fara mọ́ mo fi gbogbo ara mọ́ pátápátá àmọ́ o bẹ́ẹ̀ bá fẹ́ ṣèwádìí ẹni tẹ́ ẹ bá mọ̀ pé ó mọ̀ wádìí ṣe ní ẹ fún ní ìwádìí ṣe. kábíyèsí mọ́ bí wá mọ́ bí ẹ mọ́ bí wá àmọ́ jẹ. mọ́ bí wá kábíyèsí o. ẹ ṣeun owó òlu. Balógun ìwọ mo wá rí èsì tó rí méjì wá torí nǹkan tó ṣẹlẹ̀ láàfin ni mo wá rí ọ fún bó ṣe rọra yọ̀ǹda tèmi láàrin wọn. ẹ̀yin rẹ mọ́ wa gbogbo tó o bá ṣe pátá ni mo fara mọ́.
ó sì mú rẹ́rìn ìgbà mo wà kéke ẹ̀yin tèmi lọ́wọ́ ní tó ṣẹlẹ̀ láàfin àbí tó mú yá mi tó ń gbé lórí bàbá mi. Balógun ojú ayé mo fi ń ṣe ojú ayé mo fi ń ṣe lójú kábíyèsí ọ̀ mọ̀ pé tí n bá ṣe bí mo ti ń ṣe òun kò sí nǹkan tí kábíyèsí lè fi mí ṣe. ojú ayé ló ń ṣe ojú ayé ni o. n kò sojú ayé tó gbaṣọ láàbẹ lójú gbangba àmọ́ tó dẹkọrọ tó ní gbaṣọ ojú ayé ló ń ṣe. ojú ayé mo ń ṣe lójú kábíyèsí ẹ̀yin rẹ mọ wa. ẹ̀yin tèmi lọ́wọ́. ẹ̀yin rẹ mọ wa o. kí ló wá fẹ́ ṣe. ìtumọ̀ ẹ̀fọ́ kò sí ni pé gbogbo bí àtọ́ bá fẹ́ fi wọ́n dá kó o fi wọ́n dá kó o sá ti yọ̀ǹda tèmi gbogbo tó bá ti pátá ẹ̀yin rẹ mọ wa. ọ̀tún ọmọ mi ọmọ mi. mo mọ lóye tó ń ṣe. èmi àdá ńlá abẹ́kù dídí èmi ìbọn tí èyí ọ̀rọ̀ alàpà gbóbi òwò sí ni ẹni mo bá wó lọ́dọ̀ ọ̀run alákejì. gbogbo ẹgbẹ́ tó bá fẹ́ wúlò máa wúlò wọn. sábìjọ dìde. erin tó dán wò jọ́ kínní àná ìwé ẹ̀ lọ alákà tó dán wò ẹ̀gbẹ́ ní fi rìn ìpín tó dán wò lẹ́jẹ̀ mọ́. àmọ́ mo á wò pé lọ́dọ̀ ọwọ́ ọ̀tún gan ni wọ́n ti bẹ̀rẹ̀ ìdájọ́. orí ìyá rẹ̀ orí bàbá rẹ̀ sì wò mí sórí bọ́ tí mò ń kí ọlọ́run ló yan yọjú bí mo bá ilé kì í tán tí mo sà á bí mo ṣe fà sà bí mo kọjú ẹ̀ sí ojú ọ̀run tó ró gbáù wọ́n mẹ́ òkú lẹ́lẹ́jà àtà ìwọ náà bá tiẹ̀ lọ. ìṣẹ̀dá mi kọ́ ìṣẹ̀dá mi kọ́ elédùn ò ní jẹ́ rírú ẹ̀ ṣé pé elédùn àlọ́ bá mi ṣe tí mo fi tètè wá. ọgbẹ́ ní ọbọ̀ ṣe ìgbà ìṣẹ́jú mélòó eyín mi ń wò lóògùn ààrẹ mọ ògùn àpamọ́ ní. ògùn àpamọ́ ní bí èèyàn sunkún wọ́ọ̀dà mi yóò tún sunkún jáde ni bí orí èèyàn bá burú látọ̀rọ̀ wá nù lẹ́yìn wọ́n tún sọdún mẹ́fà pẹ̀lú èmi ni. àmọ́ o ti bá gbàjẹ́ o ti bá gbà mú o ti tètè wá sọ́ra rẹ̀ dègbè tó bóòsà tó tètè wá fi ẹnu ẹ̀ lọ́lẹ̀ o ti yọ kù. ọmọ tó kù ọtún. tó bá wú òfin ṣe ètò mo ní wàá sọ fún ọ náà nù. mo rí ọ náà. ọtán wọ́n mi bọ́ bá ti délé ọwọ́ oṣù kàrúgùdù mo fi lé orí báyìí sùnkàn hàn. kí n máa harun so. ni mo sọ bẹ́ẹ̀ fún. wọ́n jẹ́rìí ẹ. sùnkàn hàn. ẹ gbọ́ wọ́n ní tọba làṣẹ. bẹ́ẹ̀ni. ẹni bá fojú dọba àwòwò àwò kábíyèsí kìlọ̀ fún mi ó ní kí n má dé orí ilẹ̀ bàbá àṣàkẹ́ mọ́ tí ìbá ṣe torí adé àbọ̀wọ̀ forí adé ni tòun àmọ́jọ́ táwa náà àmọ́ bọ́ bá kọ̀ lógi á fọ́ lẹ́kọ̀ọ́. ọwọ́ àlàáfíà rẹ̀ dà ìwọ àti èkejì rẹ̀ kọrí sọ́dọ̀ àrọ̀ ni ọmọ bàárọ̀ ní ṣe jẹ́ sí mi bẹ́ẹ̀ni wọ́n máa bẹ́ẹ̀ mi ni bẹ́ẹ̀ni kò fi sẹ́ẹ̀ mi jẹ́ fún pé kábíyèsí ni má dé oko bàbá àṣàkẹ́ mọ́ orí mi àti rẹ̀ lájọ mọ̀ ṣùgbọ́n tó bá wá fún ní kíní pé kó lọ rì sórí ilẹ̀ bàbá àṣàkẹ́ ń bá bá parí. ó ti di ṣíṣe. sẹlẹ́ẹ̀ni gbọ́. nílùú yìí ẹlẹ́ẹ̀ni gbọ́ ẹlẹ́ẹ̀ni gbà mo wá fẹ́ fi yé yín pé ìkòkè ò lè gba omi kó gbẹ̀yìn. ẹ wọ mi ngbà tẹ́ ẹ bá fi yọ sọnù tán bí ọmọ kòkó èmi Balógun. ojèrè ojèrè kúta o. bàbá. ẹ kára bí owú. ó bàbá. kárí láyé ẹ wo ìgbé awíládé yìí n kò ní sẹ̀mí. àmì àṣẹ ìgbà rẹ. egungun ayé ìsìnbọ̀rin kòríta mẹ́ta ìsálòrun ọ̀sẹ̀ ọba kí kutukutu ọba ìgbò. lóògùn ọ̀fẹ́ o. ẹ jèrè ẹnikẹ́ni torí rẹ̀ bá fẹ́ burú ẹ̀yẹn ni wọ́n ta mí lọ́fà wò kí wọ́n ta mí ń pẹ́. lóògùn ọ̀fẹ́ o. èmi àdábẹ́ níjà òkè tí rí má wọ̀ ọ́ ara ìtàn ọmọ arárú bẹ̀rẹ̀ ni ọmọ agbẹ́mọ̀rú ọ̀ ni ọmọ agbẹ́mọ̀rú. lóògùn ọ̀fẹ́ o. mọ̀rú lóògùn ẹrù ẹgbẹ́ yìnbó bá rù ọrùn ó wọ̀. bẹ́ẹ̀ ni bàbá. ẹnikẹ́ni tí ẹ bá wá bí pọ̀lìpọ̀ gbà rere
tó bá lè làgàrà láṣẹ wọnú oko yìí olúwa rẹ̀ ti kú okú bá jẹ́ sẹ́kù tọ̀tọ̀ gbọ́rọ́ okú bá kùtà sẹ́kù tọ̀tọ̀ gbọ́rọ́ márùn lóògùn ẹrù ẹgbẹ́ yìnbó bá rù ọrùn ó wọ̀ bẹ́ẹ̀ ni bàbá gbogbo gbogbo ya má dọ̀wọ́ ẹ̀ ẹgbẹ́rẹ́ àyè bẹ́ẹ̀ àyè bẹ́ẹ̀ ọ̀kàrí òtútù bá ọ̀dà bá wọn. tati wẹrẹ lọ́bọ̀yìn la kọ̀ sí gbẹ lóbílẹ̀ abiyamọ kò ní gbọ́gbé rẹ̀ kọ́ mọ́ tati wẹrẹ ẹgbọ́n ẹnu mi sàṣẹ mo ní kẹ́ ẹgbọ́n ẹnu mi sàṣẹ àṣẹ bàbá ó yẹ ẹgbọ́n ẹnu mi sàṣẹ ẹ̀yin alábàálàsí àfàṣẹ sọ̀rọ̀ bámọ́dá kò ní dá tiẹ̀ kọ́ má ṣe ẹnikẹ́ni tó bá ti dé àhín tó ti wọnú oko yìí tó bá ti lè dẹ́sẹ̀ wọnú oko yìí kó lóra ló fi kú ṣèfàjẹ́. àṣẹ tó kú bá jẹ́ sẹ́kù tó tó gbọ́rọ́ kọ́ni táwọn kú bá kùtà sẹ́kù tó ti bọ̀lọ̀bọ̀lọ̀ inú ẹ̀. àṣẹ bàbá. ẹ̀yin kùtàntì o ó yẹ wá mú ẹsẹ̀ òsì rẹ kó fi sẹ́lẹ̀ mẹ́ta ọ̀kadì rẹ ọ̀kadì wọn náà tẹ ọ̀kadì ìtumọ̀ tí mo ní ẹsẹ̀ ń wòye yín kò yé wa bàbá kàlà kò yé yín torí wọ́n ní ẹ̀là lọ́rọ̀ tá a bá là kì í yé ni àìmọ̀ ó ṣe jẹ́ kí n pé mo fẹ́ ran ẹ wá ní oko yìí tàbí kẹ́ gbọ́ fèrèfèrè kẹ́kẹ́ ní kẹ́ tara ṣàṣà ní wàrà ṣàṣà kẹ́ sáré wá bẹ́ẹ̀ ẹ̀yin àjẹ́ pé ẹ̀yin nìkan lẹ ní àǹfààní àti wọnú oko yìí nù ẹ̀yin ò ní bá wọn kúkú ọ̀wọ́wọ́. ẹ wá gbọ́ o àìmọ̀ èkúrú lè tẹ̀yìn ní fàǹfà ẹnikẹ́ni tó bá dalẹ̀ nínú yín olúwa rẹ̀ ó balẹ̀ lọ ẹ mọ̀ mí lónìí ó tó dànà abẹ́ ẹ mọ̀ mí bẹ́ẹ̀ni bàbá ẹ mọ̀ mí àmọ̀ yín bàbá n kò ní sẹ̀mí yín àṣẹ ẹni wọ́n bá bí pọ̀rí pọn gbá bàbá láàrẹ̀ rẹ̀ kọ́ dẹ́sẹ̀ wọnú oko yìí olúwa rẹ̀ ó fi kú ṣèfàjẹ́ àṣẹ tí ò rújú rárá àbójú rújú ni. ẹ̀dá. rí ibi tá a wà yìí ibẹ̀ dandan ni àláwá ti bẹ̀. ẹ̀yin Àṣàkẹ́ ní tó ń sọ fún mi ní ìsìn ni pé ilẹ̀ ọ̀hún ló pọ̀ tó yìí. kódò ń lọ lọ báyìí ń lọ lọ káàkiri bá. bí a ti ń bọ̀ lẹ́yìn àti ilẹ̀ wa wà ń bẹ̀. Àṣàkẹ́ ṣé o sì bàbá kí lẹ rí. Àṣàkẹ́ o lóde mi lọ má tẹ̀lé mi o má wá o ṣé bórí ilẹ̀ ọ̀hún la wà yìí. ta ni bá mi ṣe ọ̀rọ̀ bíi pé ẹ̀ dá mọ̀ ẹ mọ̀ pé gúdúgúdú ni mí wọn ò fi gbàgbà kankan túra lẹ̀ èmi mọ̀ ní èmi kẹrẹ́gẹ́gbẹ́ òsùn lẹ́ẹ̀bàárẹ̀ ẹlẹ́rù. bàbá sí ò sí. Àṣàkẹ́ ẹ wò mí ìrántí ẹ o. bẹ́ẹ̀ ṣe ń bà mí lẹ́rù bàbá. ikú ẹ̀ pa kéré àwọn ẹsẹ̀ kínú. Àṣàkẹ́ máa wò mí rẹ̀ máa wò mí kan kò sí nǹkan kan. bẹ́ẹ̀ ṣe ń bà mí lẹ́rù bàbá. kò sí kú tó pa àgbàlagbà táyìn bá polo orí ẹ̀ bẹ́ẹ̀ èmi máa ní. sẹ́lọ̀ gan rúfọ̀ wàrà ní ọ̀sẹ̀ mo múra làpárò òkè kì í nǹkan kan kí ni àwọn ti fẹ́ mọ ọmọ mi lọ. bàbá ẹ sọ̀rọ̀ kí ló ṣe bàbá sí òsì. bàbá bá fọ àmì là ẹni kí yẹn yẹ kókó rẹ o. bàbá sí òsì bàbá bàbá ọdẹ bàbá yẹ ẹ dàbí. ṣé pé bọ́rọ̀ ṣe rí nu. bó ṣe ọ̀rọ̀ ṣe rí nu bàbá. àṣé ọ̀rẹ́ mi lánàá ṣe ti kú. bàbá mi ti kú. àṣọ wa farahàn mi ní. adìẹ wa kú ká dẹyìn ẹnu fọkàn balẹ̀ ìrìn àjò ń bẹ tèmi àti ọjọ́ rìn. ìrìn àjò. wọ́n lo omi kúnkúnkún mi ó borí afá omi kúnkúnkún omi borí afá. wọ́n ní gbé ìfẹ́ẹ̀sì ọ̀fá èrò kí wọ́n yún lọ́kọ̀ọ̀rùn bàràbàrà bàrà ìgbé ìfẹ́ẹ̀sì ọ̀fá èrò wọ́n yún lọ́kọ̀ọ̀rùn bàràbàrà bàrà. wọ́n lẹ́sìn fi hò kásáré gídígbò gídígbò làlú ẹ̀sìn fi hò sáré gídígbò gídígbò làlú. wọ́n ní ìpéjọ pàdégbé èyí ègèrè ojú èjìgbò mẹ́kùn wọ́n sì péjọ wọn pàdégbé èyí ègèrè ojú èjìgbò mẹ́kùn. nígbà tí ń bọ̀
wọ́n fọ kásà pakọ́ wọ́n fi rèsè gbàdí wọ́n fọ òrùwé gèlè wọ́n fà kéèké ìdàaka oyin gbé oyin kókó ọgí agbégbé ọlọ́ọ̀lù aró àdìgbò gbọ́ ọlọ́ọ̀lù kóso lékèlékè gbọ́ ọlọ́ọ̀lù kẹfẹ́ mi náà wá sọ́dọ̀ wọ àdìgbàn lóyè kọjá tètè sí mi kọjá tètè sí mi mo ní ọjà tètè sí mi. ajá bí náà ajá bí yìí afẹ́fẹ́ o afẹ́fẹ́ o afẹ́fẹ́ o kì í fẹ́ kó mọ́ kẹjọ kọ́lá ajá ti fàṣẹ. mo ń jí ọ. mo ń gbọ́. ọmọ ọ̀rẹ́ mi ló ń wò yìí wọ́n yìnyín jẹ́lu wọn ni wọ́n fẹ̀tọ́ rẹ̀ dùn orí ẹ̀ ní bàbá rẹ̀ kúlé lórí wọ́n fẹ́ kó bá ń rò lágbára torí ẹni lẹ́gbẹ́ àárín gba pàǹdùkú sẹ́rẹ́ wà ní fi gbayì wájú Ṣàngó kọ́ mọ́ gbayì káàkiri ni kípa yọmọ ká bẹ́ẹ̀ ni mo fẹ́ o. àtifẹsẹ. ǹjẹ́ o. gẹ́gẹ́ bí ìlérí tó wà láàrin èmi àtàwọn baba ńlá baba rẹ wípé gbogbo ìgbà kí ìgbà tó bá nílò ìrànlọ́wọ́ mo ní wọ́n ṣe fún ọ. bẹ́ẹ̀ ló wí. abiyamọ mi ò gbọ́dọ̀ gbẹ́kún ọmọ rẹ̀ kọ́ mọ́ ta tiẹ̀ rẹ̀. ìyá yìí ó ní àṣírí ayé pamọ́ sí wọ́n ṣe tó fẹ́ kí lórúkọ rẹ̀. Àṣàkẹ́ ló kọ̀ mí bàbá. Àṣàkẹ́ má bọ̀ má bọ̀. sọmọ. má bọ̀. ọ̀kàrẹ̀ láyé ó ṣe mí o ó ṣe mo dúpẹ́ o. Àṣàkẹ́ ń ro. ǹjẹ́. ó lòdì mọ́dẹ ìgbà yẹ kankan ò ní kàn mọ́. Àṣàkẹ́ ń ro. ó dáyà kàró ojú dá tó lé àtòkò. Àṣàkẹ́ ó di wẹ́rẹ̀ pé ó níbi àgbá mú fáyé. omi ata kò ṣe é fi bọ́jú. Àṣàkẹ́ má darí sa pápápá ẹ ń darí sọ̀rọ̀ kó ìrókò àyẹ́. òní ló pé ijọ́ méje tó wà ní yàrá ibi tí Olódùmarè fẹsẹ̀ tẹ̀. ó wà níbi tí àṣírí ayé pamọ́ sí. Àṣàkẹ́ ń ro bí iná bá rómi àgbàgbé ilé tó fẹ́ jó bẹ́ẹ̀ tù bá rómi àgbàgbé ariwo tó fẹ́ pa ọmọ aláìyá àgbàgbé ibi tó fẹ́ ṣe ó. Àṣàkẹ́ ń ro ìjì ajá mọ́ máa là ó ti da gbénú afẹ́fẹ́ sọ̀rọ̀ òjò wàràwàrà rẹ ni ó porú ọ̀gbẹ́lẹ̀ bí iná bá rómi àgbàgbé ilé tó fẹ́ jó bẹ́ẹ̀ tù rómi àgbàgbé ariwo tó fẹ́ pa gbogbo ẹ̀dá pátápátá gbàgbé ibi tó fẹ́ ṣe ó. egun lẹ́mi ó ẹ̀dìrẹ́ òsà lẹ́mi ó ẹ̀dìrẹ́ afẹ́fẹ́ tí ń gbére lọ́lé olókun ìmọ̀ gbére lọ́lé olókun mọ́ afẹ́fẹ́ tí ń gbére lọ́lé ọlọ́sà ìmọ̀ gbére lọ́lé ọlọ́sà mọ́ afẹ́fẹ́ yẹ́ ó gbòmí ó ìjì ajá máa máa là ìjì ó àdúgbà yìí dá ó pàbídà sọ́bìdìrẹ́ ó omi òfé ọ̀pàpà parada sọ́bìdìrẹ́ bìdìrẹ́ ó. Àṣàkẹ́ ń ro. Àṣàkẹ́ ń ro. bí bó ṣe sọ fún ọ ó ti dẹyẹ kàró ojú rẹ àtólé ojú rẹ àtókò tọ́mọ aráyé bá ń porí rẹ̀ ń bí ìgbérara lára ń ké wọlé ìgbérara ni bájẹ́ ilé ń porí rẹ̀ níbi ìgbérara lára ń ké wọlé
ìgbé rárá ọwọ́ gbogbo la fi ń wọ́gi ọwọ́ ọ̀sà la fi ń wàfin ọwọ́ gbogbo la fi ń wọ Olódùmarè ọmọ aráyé máa fọwọ́ wọ́ o Àṣàkẹ́ o àmọ́kùn kékeré. Ẹ̀yà funfun lẹ́yà yẹ́ o sórí tó wà lọ́wọ́ mi funfun yìí ìgbà tó dúdú àtẹ̀wọ̀n rọ̀ wá sórí ilé ayé adìrí àkọ́kọ́ tó wá sórí ilé ayé lóye ẹ̀yin adìẹ àkọ́kọ́ ilé ayé rèé ẹ̀yin ni wọ́n fi lé ọ lọ lónìí gbà sọ̀rọ̀ yìí ńgbà tó o bá dénú ìlú yín ẹ̀yin ló wàá jù mọ́lẹ̀ nígbà tó o bá pa tẹ́sẹ̀ bá pa ó tó fi jà tó fi ṣẹ́gun tó fi ṣẹ̀tẹ̀ yóò jáde sí ọ torí ó sá méjì lápọ̀ tá ó sá méjì lákòyà adéhùn Ṣàngó máa rí gbọ́ta ṣẹ́gun Ṣàngó ń bẹ láàrin ọ̀tá ń bẹ láàrin òsìrì kí làrírá ìṣẹ́tẹ̀ ìgbọ́ta làrírá ìṣẹ́tẹ̀ ìgbọ́ta rẹ̀ rèé o àsìkò wa tó lẹ́yìn ìgbà tá a ti parí gbogbo nǹkan tá a fẹ́ ṣe ó gbéra láti lọ rèé gbẹ̀san mọ́ ò ní fòrúdú ní ìgbéra o ọ̀sán gangan báyìí la dẹ̀ ń yá o ọ̀sán gangan ló fi rìn abẹ́rẹ́ gbogbo owó wa sọnù tókùntókùn èmi mo wí ẹ̀. kí ọmọ dára bíi egbin ọ̀kẹ́ láàrin gbogbo ẹyẹ ó dáa púpọ̀ bẹ́ẹ̀ sì ló wù mí gan-an ni èmi gan mọ̀ pé mo mójú lọ ọjà ni nínú abúlé wa yìí bó ṣe pọ̀ tó ìwọ ló rẹwà jù ó sì wù mí gan-an ni pẹ̀lú Májọkẹ́ mẹ́jọ pa ọ́ tán ló bá mi bẹ́ẹ̀ sì ló ń banú mi jẹ́. ìfẹ́ ayé mi ẹni bí ọkàn mi dákun má jẹ́ kẹ́rù bò má jẹ́ kẹ́rù bò òun náà wo gbogbo àgbègbè yìí wà bó ṣe tó yìí ó rọ́pò nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ mi ó rọ́pò nǹkan kan tèmi àti ẹ̀mọ́ ń sọ̀rọ̀ àbí dájọ́ mọ́ dúró sábẹ́ igi tájọ́ mọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ mi àti ẹ̀rẹ́ ń sọ̀rọ̀ dákun wọ́n bẹ̀rù bí ìbá nífẹ̀ẹ́ rẹ̀ ni kí ni máa dúró sí abẹ́ igi fún ọmọ bọ̀ sọ̀rọ̀ ọkọ mo ṣèlérí fún ẹ pé ìdúró lábàbà kúrò ní àti ẹ̀. ká dáa fókù rọ o ká dáa fẹ́ wà náà Àjọkẹ́ láti gbogbo ọ̀rọ̀ tí mo lọ sọ ó kọ ògbọ́n tèmi torí kí ni burúkú yá àdìgbà àbí kí ni burúkú ní òfin gbà. ọmọ Balógun àbí kí ni ti ń pè ọ́ lọ ó yẹ kí bàbá rẹ ti rán ọ lọ sójú ogun kó ti fi ọ jagun ká mọ̀ rí ọmọ nílùú luwa ẹ̀ orí mi àti àfẹ́sọ́nà mi tá à ń pàpọ̀ ìrọ̀sọ́ lábẹ́gi tó wá ń gbé ẹ̀rọ olóburúkú ó ti yà wèrè ni kí ló mọ̀ ń ṣe ọ ná dúnúdúnú ṣé tí n bá tẹ̀lé mi fẹ́ mú ọ lọ sí ọ̀dọ̀ bàbá mi pé mo fẹ́ fi ọ olú àjọgbọ́nba lù pé mo fẹ́ fẹ́ yàn ṣé irú rẹ̀ yìí máa mú lọ sọ́dọ̀ bàbá mi pé mo fẹ́ fẹ́. wọn ò fi fẹsẹ̀ ṣe o gbogbo nǹkan mo lè ṣe wọn ò fi tó rí o. àló yẹ kó ti fi ọ jagun tipẹ́tipẹ́ ó yẹ kó ti fi ọ jagun kọ́mọ rí ọmọ. gbogbo nǹkan bẹ́ẹ̀ ni owó ń bẹ̀ mo ní owó bàbá mi náà ti lówó onígbọ́n ti ṣe fún owó ni. olówó bẹ́ẹ̀ ni. olówó lórí báyìí. olówó gbogbo rí a má ti pé orí báyìí ká fi sílẹ̀ gbogbo nǹkan gbogbo mo ní gbogbo kan bẹ́ẹ̀ lẹ̀. owó bẹ́ẹ̀ lẹ̀ owó lọ́sọmọ tó bàbá rẹ̀ àti ìyá rẹ̀ lọ́mọ fi tọ́jú wọn. Àjọkẹ́ àárọ̀ kí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ tó lọ́mọ fowó tọ́jú wọn. lẹ́nu orí burúkú lọ kó sì dànù dáre bó ṣe ṣe rí. Àjọkẹ́ fi ilẹ̀ ó mọ òrìṣẹ́ tí bàbá rẹ̀ jẹ́ nù lù yìí Balógun bàbá rẹ̀ jẹ́ ogun ní payín ràn yín ó wá dún wájú èmi ọmọ olóyè òun sọ̀rọ̀ sóò ilẹ̀. sọ̀rọ̀ wọn ni. ìwọ tó wá gbẹ̀gbọ̀gbọ̀ ìwọ ń bá mi sọ̀rọ̀ ó tó dún wájú mi ó tó dún. Adigun o ṣe mo dúpẹ́ dákun kí ló ń wá dákun mọ́ lèmi di òrù mi ó sì dákun jọ ìní ọ̀fẹ́ ìlè fẹ́ ọ tí bá mọ̀ lọ́dọ̀ kábíyèsí ó bẹ̀rẹ̀ mi sókun ìní ọ̀fẹ́ mọ̀ lọ kí ló dé. yo Àjọkẹ́ ibi tó ní tìrú burúkú lè jẹ́ máa lọ́nà rẹ̀ sí. abọ́mọ wo kí ni. aya mi sọ pé wọn lò kọ́ ọ dáadáa ìbá mi wọn náà wúwo kí ni mọ̀gẹ́mọ̀gẹ́ tó ń bá kí aya mi
tó bá dọjọ́. ọ̀kárẹ̀ orí rẹ̀ ọkàn kejì. kábíyèsí fún wa lọ́rọ̀ kékeré ló fẹ́ bá yín sùn gba ọmọ balógun ìlú wa yìí èmi ò sì lè fẹ́ ọmọ balógun òun nífẹ̀ẹ́ kábíyèsí èyí náà rí bó ṣe rí. máa bá ní kẹrin oníwọ̀ yọjú síbi tìgbín wá ni ṣùgbọ́n má jẹ́ ní wo nítorí pé òun là á mọ́ fàfà èdè igi là á bà ibi tán lọ ní ọmọ ẹ̀ wò ọ̀rọ̀ mi ò yé ọ àwọn alálẹ̀ ilẹ̀ yóò tì ọ́ lẹ́yìn bá a ṣe fẹ́ ni ó sì rí ó ti rí bí ọ̀ṣẹ́ bẹ́ẹ̀. ó dábàá ẹni àwa lọ́nà là ń kú. àwọn balógun sí òsì o. wọ́n ọmọkùnrin yìí máa gbọ́n tí mo fẹ́ sọ fún ọ báyìí kó gbẹ̀yìn lẹ́yìn ìyàwó mi Àjọkẹ́ ó lọ́rọ̀ gbọ́. ọ̀rẹ́ yà pa mí lẹ́rìn sáà orí bẹ́yìn mi jákè Àjọkẹ́ wọ́n tóbi wọ́n náà bá mi tóbi nínú ìlú yìí. a ti ẹ̀ jẹ́wọ́ ìwọ́n tó yí gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n ní tiẹ̀ mẹ́tí tiẹ̀ fi ọwọ́ inú ìlú yìí. tó jẹ́ pé ò rí mi ni. ìwọ kan ikún òtòkè kan òtòlẹ̀ ló ń pe ẹnìkan nínú ìlú yìí tí wù mí wà. dákun kémi ló sọ fún mi pé ìkun òtòkè kan òtòlẹ̀ mo múra rẹ̀ wá ni ṣùgbọ́n gbà tó wà láyé ló jẹ́ mo bá mi du obìnrin. kí wàá ló fẹ́ ṣe o kí ni tó fẹ́ ṣe. Adigun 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 kí ló ṣe Adigun kí ló mọ Adigun bá mi sọ. ọmọ balógun. aráàlú Adigun Adigun ẹ gbà mí o Adigun ti Adigun ọba lẹ́kùn ti pàdé ọba lẹ́kùn ti pàdé kó aráàlú ọba lẹ́kùn ti pàdé. kábíyèsí o ìyá mi ló kún rán mi iṣẹ́ wọ́n ní lọ báwọn ra nǹkan wá ń sálẹ̀ odò bí mo ṣe wá ń lọ mo bá pàdé ọmọ balógun ó sì kí mèmí náà kì bí mo ṣe rìn síwájú bí mo ṣe rádìgún náà tó pọ̀ kàkà kù Àdìgún èmi ló sí ọ Àdìgún bá ń sọ̀rọ̀ bó ṣe náwó nù o ló bá lọ́mọ balógun ó fi nǹkan gbà nù àwọn jọ ń fọ̀rọ̀ kan pẹ́pẹ́sẹ́ bó ṣe di wọ̀nù bó ṣe gbẹ́mìí mú nù kábíyèsí. kábíyèsí ìtì mo rí lu o. ohun tí òun sọ ò tí ì yé mi tó Àdìgún pọ̀ ọmọ balógun àbọ̀mọ balógun pàdégún. ọmọ balógun ló pàdégún. Àdìgún kú o Àdìgún kú o ọmọ balógun pọ̀ bá mi o ojú kẹpa ojú kẹrẹ ó kábi lẹ́yìn ọ̀kẹ́ kábíyèsí. Lókòsì kábíyèsí. akọni kì í lójú ẹkún bẹ́ẹ̀ gẹ́gẹ́ lakọ kì í sóje wo pàrọwà fọ́kàn ara rẹ lásìkò tó wà yìí Elédùà ó dá wọn tó kù sí. wo arábìnrin gbéra máa lọ. kábíyèsí. awo ò ní tójú ọ̀gbẹ̀rẹ̀ dáfánù. kábíyèsí. Olókòsì. Elédùà ọba ń wò tó kù. àfiyèsí o àfiyèsí o. Balógun. mo sọ. àfiyèsí o. Balógun. kábíyèsí. kábíyèsí ilé má pè é mọ pàkúta sọ̀rọ̀ yìí torí mo mọ̀ pọ̀rọ̀ bàǹtàbàǹtà ní ẹ̀yìn àti Olúkòsì kábíyèsí sọ́lẹ̀tọ̀ èmi gẹ́gẹ́ bí balógun sí yìí àti sílùú yìí ládùúrú gbogbo wàhálà tí mò ń ṣe ogun bá gbọ́ tó wá mo kojú ẹ̀ wọ́n bá gbòsì wá mo kojú ẹ̀ ogun bá gbé méjì ayé òun ọ̀run wá mo kojú ẹ̀ kí lọ́ wá dé tó jẹ́ pé èmi balógun nílùú yìí mo wá fẹ́ fọwọ́ fa kankan tó wù mí kì ní àwọn ṣe tì máa lọ ti kọ́ máa lọ ọmọ tèmi kó lóun fẹ́ fẹ́ àrẹ̀mọ kẹ́nìkan wá sáyà dìídì kó sáyà gbangba kó wá pé kò sọ́nà mọ́. kábíyèsí ẹni mo sọ pé balógun lórí kọ́ màá ń lọ pọ̀ mọ́ mi sẹ́ni pé balóbìnrin yóò parọ́ kò parọ́ balógun ìwọ. wo Lókòsì. kábíyèsí. kò ní horuru káwọ aruru wo fi kalẹ̀ sí. ọ̀rọ̀ yìí Balógun. kò yé mi. kò dáa káfí ní joyè àwòdì kàkà káwòdì kọfọ̀lú mọ́ gbogbo adìẹ ìlú lọ́fẹ́ pàjẹ́ tán sọ wá lẹ́tọ̀ọ́ káfí ní jẹ arẹmọ kọ́ wá pọ̀ gbogbo aráàlú ọwọ́ wò sùnsùnsùn iṣẹ́ tó rán mọ́ rẹ lọ́dọ̀ Olúkòsì iṣẹ́ ti dáhùn ọmọ rẹ bùṣe gàdé ó bùṣe gèdè olú ọmọ Olúkòsì lóòka ọ̀pá àgbè. gbogbo àṣàmọ̀ yìí ò yé mi àti pé èmi ò bí ọmọ tí ń pààyàn ò bí apààyàn ọmọ
ikú ọmọ lukosi tẹ́ ìwé yóò ṣe sábàbí ni. sábàbí ló ṣe. ẹ ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ wo ohun tó o fòkú òkú ti kọ́ o kìnìún ń pọmọ tálákà ló ń pọ̀lú mọ́ ọ̀pọ̀ ọmọ olówó àní ọrọ̀jú fata sẹ́nu níwọ̀ wọ́ yín fi yí ọ wípé àdìtún là á dirú ó sì mọ̀ wípé àdìtún là á diyọ̀ èyí tí wọ́n bá dì tí ò ṣe é tú lá yóò dòjì ọ̀run gba sísan kó tó sùn. kábíyèsí ìgbàgbé sí ọ ni ìgbàgbé sí ọ ni torí pé ìgbàgbé ló sa játájọ òfin dábẹ́ ìgbàgbé ṣẹṣin kọ̀ọ̀kan là ìgbàgbé ṣe pẹ́pẹ́yẹ kò rántí láṣẹ ìgbàgbé sí ọ ni. níwọ̀ èmi balógun mà ló ń bá wí. ó ti gbàgbé ni wípé ọba ní pẹkẹtẹkẹ kú ọba ní pokùn tó kùn rọrùn ẹni àbáta káràtùpà tá a tún tanáwò láfẹ̀mọ́júmọ́ balógun gbére gbé ọ bẹ́ẹ̀ ni mo sọ gbogbo alálẹ̀ ilẹ̀ yìí ti kẹ̀yìn sí ọ. kábíyèsí mò ń sọ fún ọ. ẹ wò mí tí àrà bá ń pagi tó ń pa ọ̀sẹ̀ yóò dá ti kí ńlá sí mi. pàtì mo ní ọ pàtì. balógun wo ń jẹ ọ bíi kúnúwẹ́ mo ní jẹ́ ọ tegun-tegun bẹ́ẹ̀ ni àwọn àgbààgbà mẹ́rìndínlógún tó sorí ayé ló wọ́n kẹ̀yìn sí ọ. wá gbọ́ bẹ́ẹ̀ ni mo sọ. wá gbọ́ tí ọba yọ ọmọ àfihàn ọmọ ni tí ọba yọ ọmọ àfihàn ọmọ ni. wọ́n ní kábíyèsí lórí àpèrè mo fún ọ níjọ́ méje pẹ́rẹ́ tí ààrẹ mọ́ rẹ obìnrin tí ọba ti fẹ́ ọmọ èmi balógun wọ́n ní ó kú bá já ṣe kú tó tògbó. mo pàtì. ó kú bí àgbo ṣe kú tó ti rọ̀rọ̀ lọ́rùn. wọ́n mi. mo fún ọjọ́ méje. balógun. ìjọ́ méje péré mo fún ọ. ẹrù torí rẹ gbé iná lóru. wọ́n. kábíyèsí. kánákáná nàmọ ẹ̀gà ìjà ti dé. ọ̀kan rẹ̀. ìhà èní lọ́ mọ̀. àkọ́kọ́ kọ́ ẹ̀yìn ọmọ kékeré èmi ni mo sọ bẹ́ẹ̀ fún. wọ́n. irọ́ ni. wọ́n filẹ̀. kábíyèsí. filẹ̀. jọ lọ. wọ́n aláǹgbá tó ṣerú ẹ̀ lánàá ọ̀rọ̀ ọ̀dọ̀bálẹ̀ bá mọ̀ nǹkan yìí ìhà yín ni ó ti padà wá fẹnu gbolẹ̀ wọ́n rẹ ẹran rẹ̀ lékiri fún mi ní èmi mo sọ bẹ́ẹ̀. kábíyèsí. ibà tí wá yọjọ́ ibà tí ra ọrùn alùpàìdà o torí ẹ kúkú bá dẹnu ẹ̀kú ipa òun dání bádìí ẹ bá dúró rí àbá ipa òun dání ọ̀pọ̀pọ̀ parada. mo dé togun-togun mo dé tìjà-tìjà. kúrin káàbọ̀ ẹ̀mí ni mo pè ọ́ n ò sì fi ọgbẹ́ kú n ò pè ọ́ fárùn mo pè ọ́ pé kó lè wá ṣiṣẹ́ fún mi ni. Àṣàkẹ́ wọ́n ti dé wọ́n dìjà rẹ̀ wọ́n bọ́ ṣẹ́gun wọn. pè lálẹ́ ìbá. ọtún ọ̀dàlẹ̀ balẹ̀ kú ni ọ́ ẹ̀ ń bá dalẹ̀ ọ́ balẹ̀ lọ torí wípé má ṣe ilé ayé nígbẹ́ bẹ́ẹ̀ kọ́ bá ṣe kò ní sẹ́kì. ó dájú bí ọ̀run nù. ẹ mú kó ń bẹ̀. ẹ̀mí àṣàkàdé ọmọdé tọ̀rọ̀tọ̀rọ̀ àṣàkàdé ọmọdé tìjàtìjà àṣàkàdé ọmọdé tọkutọku gbogbo ẹ̀yà aráàlú yìí ẹgbà dùn mí mọ̀ ń bọ̀ àwọn ò tí ì dé. wọ́n ní bí ìyàwó ní òtí ẹ̀pẹ́ ṣúwọ́ ní ìfẹ́ kò sí kankan kò sí kí wọ́n pàgbàtà ní ìgbàgbọ́dọ̀ ẹ̀rẹ̀. ọmọ ìjà. bàbá yóò lọ fẹ́ o. ọ̀kan rẹ̀ wọ́n mi ní kùtùkùtù òró ọ̀la kákùkù tó kọ wọ́n dára lù
wọ́n gbé. wọ́n jẹ́ ó yé wọn pé wọ́n ti tọ́ soso. bẹ́ẹ̀ni. dandan ni ká rí jà soso. wọ́n ó sì rí. wọ́n ti tọ́ ní agbẹ́ dandan ni ká rí jà gbẹ́. láàárọ̀ kùtùkùtù hàn ni wọ́n kọ̀ gbéjà yìí èmi ni mo sọ bẹ́ẹ̀. ẹ bá wá ní kò rí bẹ́ẹ̀. ó wá sọ. irọ́ lọ pa ọmọdé tó. ọ̀rọ̀ mi ò. ọbadẹ́gọ́ yẹ ó ṣe yìí tán ẹni afẹ́sùn jẹ tó fi po rárá tó wájú ọlẹ́gbẹ̀ẹ́ náà ẹ̀yìn kátàrí ẹ̀ náà ló kù níwọ̀ wọ́n jẹ́ ọmọ wípé erin tó dán ìwò ọjọ́ kìíní àná ìwò ẹ̀ lọ àkà tó dán ìwò ẹ̀gbẹ́ ní fi rìn wọ́n stop irọ́ ẹnìkan ìtorí gbígbó kọ pàjá àìtórí kíkà kápágbò ẹnìkan ìtorí wẹ́rẹ́wẹ́rẹ́ pò búkọ ẹgbọ́ ìwọ wo ló bẹnu afẹ́fẹ́ tó da afẹ́fẹ́ láàmú ìwọ wo ló bẹnu ọjọ́ tó jọjọ́ sinmi farahàn mí kéèmí àti ẹ kájọ fojú rinjú kí n sọ fún ọ pé ìjọ tí ó di ogi àti ojú mẹ́jọ pàdé ìjọ náà lẹ́wọ́ ojú mẹ́jẹ ìwọ náà. Balogun. tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá a bá sọ ilé ọmọ yìí tẹ́tẹ́tẹ́ títẹ́tẹ́ dé ọmọ ẹni wá bá ní ẹ lé ẹ mú ẹ kì í ẹranko bẹ́ẹ̀ ló pò rẹ̀ èmi bó tí ò yọrọ èmi ẹ̀yà àdánlá àbẹ̀kú dídí ló sì á wọlé báwọn ajá rẹ tó wọlé ẹkọ ó di dandan kó fẹ́ jẹun ìwọ àbí wọ́n kọ́ lásàkẹ́. Balogun ìwọ ti gbàgbé ni pé bá a nu bá àbò kẹ̀ má bó wíjọ́ panu má bàa fẹ́ ká ìbá bàa fẹ́ sọ̀rọ̀ àbátálàgẹ̀ má bàa lọ́wọ́ lòdì sọ̀kẹ́ gbà. tí náà bá rí omi lọ́gbàgbélé tó fẹ́ jọ. tọ́tán yẹ́yẹ́ bí a máa gbọ́n ni ìgbàgbé ṣe wọ tí gbàgbé ọba ṣe wọ ni ó yọ ọmọ pé iṣẹ́ oríran mi mò ń jẹ́ ọ̀nà tó ríran mi mò ń tọ̀ mo tọ̀nà títí mo dé lu òṣòro ṣokiṣo mo bá rọ wò ṣe gbá lójú mo bá fi wò ṣe dèbọ́lẹ̀ fòṣà òṣà tó dára gúnlẹ̀ ló fọwọ́ ìfipọ̀ yẹ́ ilẹ̀. ó tó ọ ṣé wọ́n ti gbàgbé ni alágádá lábà ìlórúkọ tá à ń payé araba tá a sá lórúkọ tá à ń pelẹ̀ bá a bá fẹ́ fún fáyà ara yá ajá gẹ́gẹ́ bá a bá fẹ́ dìdí lára ilẹ̀ àrò pẹ̀sẹ̀. bẹ́ẹ̀nu lọ bẹ́ẹ̀nu sọ. ta lajà tí ń gbọ́ bájá bá ti kù kan ládùúgbò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbòkúgbò ní ọmọ gbó ìwọ náà ìwọ dúdú ìwọ dúdú bí nàná mú. èmi yìí náà ni oníṣẹ́ wọ. bẹ́ẹ̀nu ó ní mo yí ọmọ kan ń gọ̀ jẹ́ mọ́ lójú bá fọ́ Ọ̀rúnmìlà ó múlẹ̀ tó só wọ́n ló só tó mú létí ni ó ṣe kú pa Ọ̀rúnmìlà lóde ìwòsàn ó ló ṣe tó mú létí ó ní ò lè ṣe kú pa wọ́n lájẹ́ tó mú létí ni ó ṣe kú pa Ọ̀rúnmìlà lóde ìwòsàn ó lájẹ́ tó mú létí ó ní ò lè ṣe kú pa wọ́n ní tó bá tẹ̀yìn jà ń kọ́ Ọ̀rúnmìlà lóde ìwòsàn ó lómi tẹ̀yìn jàgbé. ó tó ó dẹ̀ panu gẹ́mọ́ ìwọ ti gbàgbé olúra dúdú lọmọ Ògún olúra tútù lọmọ Ìbẹ̀jẹ̀ṣà Ògún náà lọ́ra gàdẹ́dẹ́ gbogbo ọmọ ọ̀rọ̀gùn lé làṣà kí ìjọba sojúmọdọ mo kó bá ìjọba bẹ́ẹ̀nu dání mo rò pọ̀ ṣẹ̀ṣẹ̀ jẹun atatán ni bó o ti ń fọ́ tán gbogbo ẹ̀ ń ta mí lójú ní ta mí lára. ìwọ gbàgbé ni akẹ́tọ́ lọ́wọ́ ṣe mí ò lórí ọ̀pọ̀lọ́ tó lọ́wọ́ ṣe mí ò nírù ejò tó lọ́wọ́ ṣe mí àyà ní fi rálẹ̀ gàràgà ọwọ́ mi tẹwé yebe tú yebe èpè yebe àṣà yebe àṣàṣì yebe ọ̀sẹ̀ máa bá yebe jà bí kú bá kakuru ti kàgígùn ti pọ̀bìnrin ti pọkùnrin. ọ̀gbẹ́ni gẹ́sàn. rájò kan bí ẹni ọkọ ẹ̀ kó fẹ́ lòmí lórí. Balogun ikú rẹ rẹ. ẹ̀rí dẹ́. ilẹ̀ mú ọ ilẹ̀ ní kitikiti yìí ilẹ̀ mú. ẹ̀rí dẹ́ lórúkọ tá a gbé bá ẹ̀rí dẹ́ lórúkọ tó gbé sọ̀dà ẹ̀rí dẹ́ lórúkọ. èmi lọ́jọ́ méje pé tí Balógun ní ẹ fi ìlú lẹ̀. àní olóhùn wọn pa kúkúrú Balógun lóhùn wọn pa gígùn Balógun lóhùn wọn sòkè dilẹ̀ o lè ṣe. olóhùn wọn sọ̀lú òní kò rí bẹ́ẹ̀ láyé ọba jóníjóní kò rí bẹ́ẹ̀ láyé ọba sóńpasán kò
kò sì rí bẹ́ẹ̀ láyé ọba ọ̀rọ̀ pọ̀tọ́ nìyí Olódùmarè. kábíyèsí ọdẹ. láti bo. kábíyèsí o. ọba ń jẹ́ o. mo kọrí adé o. káàbọ̀. Àṣàkẹ́ kábíyèsí ẹ mọ̀ ni. èmi ò mọ̀. Àṣàkẹ́ tí Balógun pa bàbá rẹ̀ sórí ilẹ̀ tí wọ́n já sílẹ̀ Àṣàkẹ́ nìyí. kábíyèsí. ìwọ làṣàkẹ́. kábíyèsí. ó ti yàtọ̀. kábíyèsí ẹ má fojú ànáwó mi orí téèyàn bá fojú ànáwó kú ẹ bọ̀rọ̀ bọ̀ lásọ. kábíyèsí àkọ́dé ọ̀rọ̀ dàbí àdàgbẹ̀yìn ọ̀rọ̀ tí Balógun dá mi ni mo dá kọ́mọ́ dàbí pé bóyá mò ń parọ́ kábíyèsí ìlẹ̀kẹ̀ ọrùn rẹ̀ rí. òun dà. kábíyèsí òótọ́ mà ní ìlẹ̀kẹ̀ oyè Balógun rè. kábíyèsí. wò ó. ọ̀kàrẹ̀ àwọn alálẹ̀ ó máa tì ọ́ lẹ́yìn. wò ó kó o tó sọ ohun tó o fẹ́ sọ èyí tó o ṣe yìí wú mi lórí. o ti ṣe bẹ́bẹ́ o sì ti ṣe bí akọni. wá rí èmi àtàwọn olóyè mi á pè bírí kótó á pè bírí kòtò á forí ìkòkò sọdún ó ṣeé ṣe kó jẹ́ pé ipò Balógun tó ṣòfò lójijì yìí orí rẹ ni ọgbà o ìdílé rẹ lọ́tọ̀ sí o láti fi sẹ̀san ìwà akọni èyí tó wù yìí nítorí wípé Balógun ti lérí lẹ́ka ó lóun ó sòkè dilẹ̀ ó ní kí n fi orí àpèrè lẹ̀ fọjọ́ méje nítorí ọ̀fẹ́fẹ́ ńlọ́mọ ọ̀gbọ́ ó ti ṣe bẹ́bẹ́. kábíyèsí èmi ò ní lè dúró sínú ìlú yìí mọ́ kí ló dé kò sí kankan kábíyèsí torí pé agbésẹ̀ tó agbé ń lọ ní arọ́ àlùkọ́sẹ̀ tó ń lọ lùkọ́sùn kábíyèsí. ó ti lọ. agbẹ́nrẹ́lé aró àlùkò ń rè lùkọ́sùn òun tún sá lọ fún wa ni. kábíyèsí yóò lọ yàmọ̀ fún ti dàbàrà méjì kò lè bá wa gbé nù ìlú yìí mọ́ kábíyèsí Elédùà ò ṣe o ẹ wò ó bí mo ṣe ń lọ ilé ọ̀tọ̀ ní mo lọ ilé òsì gbogbo ará àbà ni ó mọ̀ tó ṣẹlẹ̀ pé Balógun ti kú. òótọ́ ni o. kábíyèsí ìjọ méje ó ti pé Ọlọ́run ṣe o kábíyèsí gbogbo àwọn olóyè kì í mọ ìyálé wọn kọ̀. ọba gbanigbani ọba olùgbèjà ọba tó dójú tẹ lẹ́gàn tó dójú tẹ lẹ́nìní. Elédùà ò ṣeun. kábíyèsí rẹ Elédùmarè. wọn alálẹ̀ àdúpẹ́ o. ìyálóde. kábíyèsí. lọ fi irú ayọ̀ tó gbogbo aráàlú létí. àwọn alálẹ̀ lè yí ẹ̀mọ̀ sí o àdúpẹ́ o ìlú wa wá ti dẹ̀rọ̀ báyìí. ó ṣẹ̀ṣẹ̀ wá di gbẹdẹ́mukẹ́. ìlú tẹ̀ àwọn ilé kábíyèsí wọn ò dé bẹ́ẹ̀ wọ́n jò débẹ̀.